kì á bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Wọ́n kì á bí oníhun ọgbọ́n ìwọ̀fà. Ọlámilékan wọ́n kì á bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Àní wọ́n kì á bí oníhun ọgbọ́n ìwọ̀fà. Ó kó àjọbí tó ní. Olúwa Akẹ́mi lórúkọ tèmi ń jẹ́. Àgbẹ̀kẹ́ ló mí kí àwọn mẹ́fẹ́ mi lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa èmi lọ́mọ àrùn tárò máa gbọ́dọ̀ ṣe. Adéwálé òní tí ń ṣọjọ́bí rẹ̀, ilé òní ilé ọ, ọ̀nà òní nà ọ, iṣẹ́ rẹ̀ òní díṣẹ́ oníṣẹ́, ọ̀nà rẹ̀ òní dá ọ̀nà ọlọ́nà ò lágbára dání máa gbàgbé ẹni. Adéwálé ẹni bá ní òkú, ẹni bá ní ònù, òun tọ̀hún ní òfin ọ̀sìnlẹ̀ sáyé lọ. Happy birthday to you. Òkú ọjọ́bí tó ní ńlẹ́ ọmọ Fọlọ́runṣọ́. Ìlànà ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlànà ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Odò ọ̀rọ̀gún ni àwọn ìwọ lọ́mọ òfòye gbọ́lá. Ìwọ lọ́mọ ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede. Ìwọ lọ́mọ àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ìwọ lọ́mọ àgbàrá mẹ́ta tó ròkè ńlá lọ́jọ́ sí. Ọ̀kan sùn lọ́rẹ̀ èpè rìn, ọ̀kan sùn lọ́rẹ̀ èpè jùgbò. Ọ̀kan tó kù sùn sẹ́yìn kúlẹ̀ Adédọ̀rin ni máa gbọ́n. Ibi ẹ̀pẹ̀rin sí ni wọ́n ń pè lọ́dún pẹ̀rin. Ibi ẹ̀pàgbò sí ni wọ́n ń pè lókè Èjìgbò. Ìlà alọ́ládé o, èyí kì í fowóra dé. Ẹrú kì í wọnú ìlà, ìwọ̀fà gbúdọ̀ wọ bẹ̀sùn. Ìwọ̀fà tó bá wọ bẹ̀sùn tó bá dàrọ̀. Àjàgùnlá alóhùn ó gbẹ̀rún àmàtà. Agbọ́dọ̀tà. Ìlà ológun ẹ̀mú lógun ìlà. Ìlà alọ́ládé o, èyí kì í fowóra dé rárá. Òǹlẹ́ ọmọ àfọwọ́ra rí o. Adéwálé ọmọ àtòwúrọ̀ dáná kúnlé. Ọmọ ẹlẹ́sẹ̀ ọmọ àjòyè jẹ fúfú, ọmọ àjòyè jẹ pàpà. Ńlẹ́ ọmọ ọ̀dọ̀fà dúdú oníkan tí a rán. Ó dúdú mínímíní ẹ̀rín múyẹ́múyẹ́. Ọ̀rọ̀kún dúdú mínímíní ẹ̀rín múyẹ́múyẹ́. Ọmọ agbólú ajé. Ó dúdú mínímíní ẹ̀rín múyẹ́múyẹ́. Ọ̀rọ̀kún dúdú mínímíní ẹ̀rín múyẹ́múyẹ́. Ọmọ Fọlọ́runṣọ́. Adéwálé òkú ọjọ́bí tó ní ẹ̀ṣẹ̀ ìṣàmọ́dún lágbára dání máa gbàgbé ẹni. Ọlọ́run mi ọba aláàrọ̀ bí ó máa wà lẹ́yìn irẹ́. Òní róhùn pèsè ọ̀nù bí ó jẹ bí ọmọ. Orí lọ́wọ́ jẹ́ òmà nídìrú láéláé lọ́lá dání máa gbàgbé ẹni. Ọlọ́run mi ọba aláàrọ̀ bí ọba jọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run apá ọmọ. Adéwálé òkú ọjọ́bí tó ní àṣẹ ìṣàmọ́dún lágbára dání máa gbàgbé ẹni tó rọ́dọọdún rórógbó ọdọọdún Haúsá ọdọọdún lára ọmọ òbí lórí àtẹ ọdọọdún ló ó máa bẹ bí bẹbẹ ti ń fẹ́ mẹ́bà ọdọọdún ní ìsàpọ̀rúwé o. Òkú ọjọ́bí tó ní àṣẹ ìṣàmọ́dún lágbára dání máa gbàgbé ẹni. Happy birthday to you, Olamilekan Adewale Olayinka Muhammad Nabil. Wishing you long life and prosperity. Many more to come in good health and wealth. Have a blast.